mo gbọ́. Sẹ́rí, nǹkan tí mo fẹ́ sọ fún yín kò yẹ kí mo sọ fún yín ni o, torí ìyá tẹ kọ sí mínú ilé iná jẹ́ ń fẹ́ sọ fún yín. Kíni? Mọ́mì, mẹ́wàá ń ṣẹlẹ̀ tẹ́ ẹ bá sí ilé o. Ṣé ẹ mọ̀ pé àǹtí Ẹ̀kẹ́ ti lóyún? Mo rí Ẹ̀kẹ́ tèmi. Bẹ́ẹ̀ ni mọ́mì. Oyún. Àǹtí Ẹ̀kẹ́ ti lóyún. Àwáwù, báwo ni ìwọ ṣe mọ̀? Mọ́mi, ẹ sáwọn kí mi àti wọ́n kílọ̀sì. Ẹ́? Pé a súnmọ́ra wa dáadáa. Kódà, àna aláàánú ẹ̀ gan-an ni a sọ fún yín páwọn bíńbí. Mo rí Ẹ̀kẹ́ lóyún. Ṣé nǹkan tó ń sọ yìí, ó dẹ̀ dá ẹ lójú? Mọ́mi, mo mọ nǹkan tí mò ń sọ o. Mo mọ nǹkan tí mò ń sọ. Mi ò sì gbọdọ̀ mọ̀ sọ fún yín ni. Ok, ta lẹni tó sọ fún ẹ pé ó fóun lóyún? Ẹ wò, n ti ń bà mí lọ́kàn gan jẹ́ẹ́nu. Ṣé èèyàn gbọ́dọ̀ bá wa gbọ́ pé Sàmú ló fún ọ lóyún? Samuel lè fọmọ tèmi lóyún o. Mo mọrú ọmọ tí mo ní. Kò lè yẹyẹ ara ẹ̀ dẹ́rù bẹ́ yẹn. Samuel. Mọ́mì, bóyá lẹ mọ̀. Sẹ́yìn tí ojú mi tí mò ń fi kó ọkọ̀ jàǹtẹ̀ ń wí o. Bẹ́ẹ̀ bá ti bọ́ ọ̀tá ńlẹ́gẹ́lẹ́ báyìí, ẹ̀yin àti dáàdì sí abẹ́rẹ́ nu. Wọ́n mọ̀ ń lọ́mọ ara wọn kí bí ejò ni. Kí lẹ ti ṣeré? Ok, lọ máa ṣiṣẹ́ tiẹ̀ lọ. Mo ní kó o wọlé lọ kó lọ máa ṣiṣẹ́ ẹ. Awawu!
mi temi ti ba mi ah ku ti ba temi je awawu temi ba mi awawu awawu ha ha awawu ba temi je o wa nu le ki le to fi gba kiru nkan buruku isele tori olohun o se kini o kini o se awawu awawu mami mo nkan kan yi ma gba ti an se o ya le ba mi pe ta ba mi pe gate man yen wa gate man ki wa bi sale ni weekend si ah okay o ya lo le ese san se ko lo pa fun mi eh mi mo le e Ma ma bu dia gege. Mommy, mo nki yin. Aba wa wutu ti sun obe yin na. Tori mo ri po da be pe nbinu. Ma binu jere oko mi. Aba wa ni bi to lo. Mommy, post wa ti jade. Lo si. Yo de need that she ma so fun yin bi to post mi si. Tori ko se yan ati daddy. Eh, ti o na fe fi wa si legend ni. Ah. Igba oni ma ko ni ku. E mo boyo ko mi lo se ma wa pale mo mi ko ni ile to ba ya. Se o ti lo ko ni. Ah. Mommy. Mi o ja so mo de. After all I'm 22. Loro kan o ti lo ko. Oko ke. Emi o ni o. Mo ri ke. Ma. Njo mo bo se je lowo emi ati baba e. Ah. Mo mo. Oko lo mo. Oju kan ere. Oju kan epa. And we always want the best for you, but lenu jo meta mo nla awon ala kan ti o temi lorun si e rara bo se ko kere to ala bene lu o to lala go amo ti mo ba fi nla ala tele ra won repeatedly nkan kan fe sele nbe ni ma mo ri ke mo fe beere nkan kan lowo e ma de fe ko jewo fun mi jewo fun yi Morike se o ti loyun Mommy ah ki le mo te fi sinu isi bi la mo loyun se ala na le te ma ro ogun nkan te be ro yen si mi sori nkan tin ba be lowo e gan mo fe ko da mi lo ki le fe ki ma so fun yi Mommy eh ki le fe ki ma so fun yi o da emi o loyun o baby baby why to fi nporo fun mi jewo fun mi now Mommy mi o paro fun yin ki ni fe ma paro fun Mommy it's only a dream mi loyun ah igba ti o se pe oyun fo mo yan ko jo okay mo believe e ke ya believe mi ni o ke ya believe mi ni tori mi mo te be si ma ro pe mo loyun be yen tori e lala tori mo te bere si ni ma ro oro oyun si mi tori pe tori pe lala si e egbona ki lo sele na ki ko tun sele se ki se pe iya isi mo soro oyun yi ah possible now oyun ọsẹ marun that means pe that means pe anything at all ti ma fẹ ṣe need to be done fast mo ni lati ki sami tete mo ko fi sami gun imo si kariye kí ni mọ́mí bá sọ tó bá látàrọ̀ kàyéfì mà ní kàyéfì mà ní mọ́mí láwọn ńlá làwọn oyún sí mi oyún ẹ̀rù dẹ̀ ń bá mi ẹ̀rù ń bá mi gidi gan ni tó ló ń yà mí lẹ́nu àwọn ìyá ìsá ṣé àwọn wẹjú ni òwò ṣé ìsá sọ fún wọn pé bẹ́ẹ̀ ni sá mo sọrọ ẹ mi sọ fún wọn ni mo sọ fún wọn pé kò jọ ṣùgbọ́n kí lè yá fẹ́ ṣe sí báyìí nọ ni mi ti ẹ mọ nkan ti mo fẹ ṣe ṣùgbọ́n ju gbogbo ẹ lọ mo ní láti jẹ kí sáàmì tètè mọ ọdún ẹ mo ní ti bá dé kí wọn lọ sọ fún tó lè ní mi ṣe páàkì mọ́tò sínú ilé. Ó dáa báwọn.